Àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá mọ eré ṣíṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mọ iṣẹ́. Torí ẹ̀ náà ni eré ṣíṣe ṣe jẹ́ ọ̀kan pàtàkì nínú àṣà ilẹ̀ Yorùbá. Babaláwo mo wá bẹ̀bẹ̀. Alógbèrè. Babaláwo mo wá bẹ̀bẹ̀. Alógbèrè. Ṣùgbọ́n ọ̀làjú ti gba púpọ̀ nínú àwọn eré yìí ní ọwọ́ wa. Torí ẹ̀ náà la ṣe gbé ètò kan tí à ń pè ní òde eré kalẹ̀ láti fi rán wa létí àwọn eré tí ó kọ̀wé sí ilẹ̀ Yorùbá. Ìyá ìyá ta kò wálẹ̀. Àlùjọ̀jọ̀ kíjọ. Ìyá ta kò wálẹ̀ o. Àlùjọ̀jọ̀ kíjọ. Ẹranko ló pa ẹ̀yà rẹ̀ jẹ́. Àlùjọ̀jọ̀ kíjọ. Ẹ̀yin aráalé, ẹ pàdé mi ọmọ yín Ọ̀rẹ́ Olúwa Ọlápàdé lórí ìkànnì yìí lọ́sẹ̀ẹ̀sẹ̀ fún àkọ́tún ètò òde eré ìpàdé wa bí omi. Ìyá ta kò wálẹ̀. Àlùjọ̀jọ̀ kíjọ.